kafa jewa edi adopanu kada jenu kamugede gede owo wa ko dile iseri mode omo iriwu opa ebe ru aje nijo to pa taje danu nijo si nibo lo pada si nibo la agenda si opa sonu si don aje mo sonu si parabo odo odo la gbetiri to pa taje na yi jeni agbe oluna ti faya fa omo abo dudu eleyi to wonu oru to de funfun nene a ki gbowo oko lowo otu a ki gbowo oko lowo akesan enikan o gbodo gbowo oko lowo iseri eyan to ba gbowo oko lowo otu to ba gbowo oko lowo akesan to se be to gbowo oko lowo iseri onitohun ato patage aporu alakeji lo otu ni ileri omo ireti fayafa ibile ti jesu file leleyi ti mama aladun.